ba ma ke ba mi daru aro eni ba ma duko ba mi daru osun e ba mi daru agbeji o po e ba mi daru okunkun ti okun e ba mi daru ina ti jo ni jo ijo idenu ara e ba mi daru orun ti ran ti rinse o ma fun yin lori oko adese wa o a ose abali pa fun ti ti ko duro ni omi je wa ni ba le ku odo baba le ronu ronu pa se agbe to ti pa o le duro do ẹkún ọdẹ bi ọrọ gbẹdú ni ẹkún ọdẹ bi orun ti o wọ orun ti o dọkun lọ sanbanban o ti fere ẹ bá ti dárò ẹni rẹ kó lọ àdéṣẹ wa o. Ikudoro o meni rela, ikushika o meni ayo, koko eni ya adupe ojo, lakuni no miri ni Nigeria, awoni piru e sambura wa, ebe labe o uluwa oko, ikubakwe legwe legi eni, ikubakwe ni ababe iti, ikubakwa no imole ni, adeshe wa o. Sure.